Jomi joke, yeah. Jomi joke, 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 oh yeah, ṣe jẹ́jẹ́. Ibi àfojúsí, ọ̀nà gbàgbé lóhùn, ṣe jẹ́jẹ́ o. Ibi àfojúsí, ọ̀nà gbàgbé, rárá. Somehow, yeah. Jomi joke. I'm famous, oh yeah. Jomi joke. Balo, abombo. Balo, abombo. Jomi joke. Kí ló dé tó ń kanlẹ̀kùn mọ́ mi lórí? Má bínú, mo fẹ́ rí fọ́rọ̀ kan. Máa sọ mò ń gbọ́. Àwù ojú lọ́rọ̀ wa bọ́ síta. Ó yá mò ń gbọ́, kí ló fẹ́ sọ? Arínú, mo fẹ́ lọ sí àárín àwọn ọmọ adarí wọn, mo fẹ́ lọ lùgbàdì. Adarí wọn. Kí ló fẹ́ lọ ṣe? Ó ní arákùnrin nǹkan tó yẹ kí n ti ṣe lórí láti ọjọ́ tó ti pẹ́, àmọ́ àsìkò ti tó báyìí láti lọ ṣe lórí. Mi ì fi bẹ́ẹ̀ fara mọ́ ọ torí ìwà àwọn ọmọ adarí wọn ó yàtọ̀ sí tiwa. Dákun yọ̀ǹda mi jẹ́ kí n lọ. Mi ì fara mọ́. Ó fara mọ́ ni Awù Arínú. Ó ṣàmọ̀rọ̀ Jomi joke. Adájọ́ má sí, asọ̀rọ̀ má yẹ̀ ni. Tó bá lóhùn yóò ṣe nǹkan yóò ṣe ni. Jẹ́ ó lọ. Ó ṣáàtì lóhùn ò ní pẹ́ padà wá. Tó, mo ti gbọ́. Màá jẹ́ ó lọ. Wọ́n kú ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n má wàá pẹ́ o. Má fojú mi sọ́nà. Mi ò ní pẹ́. Ó dá ẹ lójú. Ó dá mi lójú. Ayé gba jẹ́jẹ́. Inú mi ò. Inú mi ò. Yeah. Inú mi ò. Inú mi ò. Inú mi. Inú mi ò. Inú mi ò. Yeah. Inú mi ò. Inú mi ò. Yeah. Inú mi. Inú mi. Arábìnrin. Yeah. Kúrò ẹ̀ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ti bí. Kúrò ẹ̀ pẹ̀sẹ̀. Arábìnrin, ìwọ àti ta ni? Inú mi. Bó wà ní ṣòtì lọ? Inú mi. Ní sùúrù. Inú mi. Gbà lọ́wọ́ mi. Lárúgbúrú sọ́ọ́ báyìí. Ọ̀yá, fi sí kọ̀rọ̀ ẹ̀gẹ̀. Wọ́n gbé mi o. Kó jẹ́ kó ru rẹ̀. Kó mú ọ lẹ́nu. Ó dá mi lójú pé yóò lọ. Bóyá. Ṣé bó ti lọ rẹ̀? Ẹ̀rọ àdìdì. Níbo ló ń lọ, ibo ló ti ń bọ̀? Àti pé ìlú bo ni wọ́n ti wá? Bàbá, mi níbi kankan tí mò ń lọ. Ogun ló lé mi nílùú wa. Ogun? Bẹ́ẹ̀ ni bàbá. Báwo ló ṣe wá sí báyìí? Tó bá lè fún mi láǹfààní láti máa tẹ̀lé lọ fúngbà díẹ̀. Ojú nísìnyí lójú ṣàánú. Òmùrè lóore ń wọ́tọ̀. Kò sí aburú. Tẹ̀lé mi. Ẹ ṣé bàbá. Fúngbà díẹ̀ ni o. Bẹ́ẹ̀. Bóyá ní ṣòwájú. Ẹ ṣé bàbá. Jomi joke. I'm famous. Ìrọ̀lẹ́ tí ń rọ̀, ẹ wá wọ náà.
Bálẹ̀ mi. Ó dé tí wà táwọn ìyẹn ń jà báyìí. Ẹ̀wọ̀ ẹ mọ̀ dáhùn jàre. Mo wò pé ìrọ̀lẹ́ tí ń rọ̀ kán wá wọnú àgbò. Ó sì wà bẹ̀rẹ̀ àrùn lọ́pọ̀ àtàwọn. Kí ló ṣẹlẹ̀? Àṣàkẹ́. Ọ̀ àmọ̀ sọ. Jomi joke, Jomi joke, Jomi joke, Jomi joke. Oya ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Iṣẹ́ wọn jẹ́ pé ọ̀dẹ̀ ló bí mi wò mí dàgbà. Iṣẹ́ ọ̀dẹ̀ pé ooo. Àṣàkẹ́ mi. Akọni. Ayọ̀lá, ṣé o ti dáná? Torí mi parọ́ fún ọ, ebi ń pa mí gan. Wo bébí bá pa ọ́ kó pa ọ́. Ó mọ̀ gbójúgbóyà o. Ó sì láyà, ó sì gbóbìnrin wá bá mi lé. Ẹrù ọba ọ̀ka Akànnì. Ṣé bí mo ti ṣàlàyé fún ọ? Ó yá Àṣàkẹ́, gbé ìpè jókòó ká sọ ní tìjú. Ìjókòó, ó dàbí mo ti dúró yìí. Àṣàkẹ́ mi. Àṣàkẹ́ o, ìfẹ́ mi, ìdùnnú mi, ẹni bí ọkùnrin. Àṣàkẹ́ o, gbóná, ṣé o rò pé mo lè gbójúgbóyà kí n gbóbìnrin wa bọ̀ nílé? Àṣàkẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan ni. Wo bí ìwọ lòdòdó tí ń bẹ lójú mi, ìwọ lẹ́yìn tí ń bẹ nínú ojú mi tí ò gbọdọ̀ fọ́ tí ò sì ní fọ́ láéláé. Àṣàkẹ́, wọn ò lè fóbìnrin mi lẹ́yìn ìsìn lè fẹ́yàwó rẹ̀. Akànnì mọ́ fi nù mí mọ́mọ́ jẹ́ ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ tí mọ́ ń ṣẹnu tí kì í bá ṣe bẹ́ẹ̀ tí kì í bá ṣe wípé ọkàn rẹ tiẹ̀ balẹ̀ o tiẹ̀ níbẹ̀rù mi rárá ọwọ́ ń bọ̀ nù ilé o wá gbóbìnrin wa o wá ní pẹ́pẹ́ sí òwò ò ní fẹ́yàwó lé mi àdọ́gbọ́n fẹ́yàwó kọ́ ló ti ṣe fún mi o wá ní pẹ́pẹ́ sí ogun ló lẹ́nìkan gbogbo bá lè kò sí wọgbó lọ bí gbọ́ bá sì tẹ́ lọ́rùn kó kú kí n tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Àṣàkẹ́, bóò ló ti ń sọ̀rọ̀ báyìí mo fẹ́ kó o mọ̀ pé orin lórí ń wọ́tọ̀ o tá a bá ṣe ni lóore oore láàfin gbà. Àṣàkẹ́, ṣé o ti gbà bí ọ̀rọ̀ tí bàbá onífà sọ fún wa ti rí? Ẹ wò ó, Ifá ní kí yín pẹ̀lẹ́, Ifá ní kú àfọmọnìyàn ṣe, Ifá ní kẹ́ẹ̀rí fọkànbalẹ̀ o, Ifá lóhun tí yóò tó yóò padà wá tó tí ó sì jẹ́ kó mọ yín lọ́wọ́. Àmọ́ Ifá wá ní kí yín lọ, Ifá ní jẹ́ oyé yín wípé ọ̀nà àti láyín ó ti wọlé o. Bẹ́ẹ̀ ni Ifá lálejò kó wọlé sọ́ọ̀dẹ̀ yín láìpẹ́ láì jìnnà. Ifá wá jẹ́ oyé mi wípé àlejò ọ̀hún ní kóore ọlá àti ìbùkún ní ó kọ̀ràn yín. Bàbá, àlejò. Bẹ́ẹ̀ ni mi ní pa fún àlejò kálejò tí ó bá wá ẹwọ ẹjọ wá mi ní pa fún yóò ti sú mi. Ṣé rí bàbá, ẹ̀yin náà wọ́n gbà tẹ́ ẹ ti ṣáájú fún mi lóríṣiríṣi tí ó jẹ́ bákan náà ṣe ni. Mo fẹ́ lè sọ pé ẹ̀kan lóṣù pákan ni máa ń rẹ̀ràn pa. Tó bá wá jálejò yìí ní òde tí ìgbésí ayé mi àtaya mi tí ó rọrùn tọ́lá òde bàbá kálejò yìí ó dé kíá níwọ̀n gbà tí ò bá ti ní ṣàbúrú fún wa. Torí ẹ̀wọ̀ ọpẹ́lọpẹ́ ìyàwó mi tí kì í bá ṣe páyà mi láforítì mi ó yóò ti kúkú lẹ́ẹ̀dẹ̀ mi torí wọ́n ti ń kọ lóríṣiríṣi lóòótọ́ sì lè mi fara mi mọ̀ pé obìnrin ìgbélé olóṣì kò dálẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ wò bàbá ẹ dákun kí àlejò wọn ò délé ní àbọ̀là. Ifá lálejò ń farahàn yín láìpẹ́. Kó tiẹ̀ dé kíákíá kó mọ̀ bù báyìí. Ẹ rí ìfọkànbalẹ̀. Ẹ dákun bí wọ́n bá sọ wípé oore ń bọ̀ ṣé wọ́n sọ pé obìnrin ni. Àṣàkẹ́ wọn ò wá sọ fọ́kùnrin ni kó síbi tó oore yìí ò lè gbà wá. Àṣàkẹ́, má jẹ́ ká fi ọwọ́ ara wa tí ohun tó jẹ́ tiwa má jẹ́ ká fi ti dànù, má jẹ́ ká fi wàdùwàdù rẹ̀ dà lórí kọ́ tó ló ṣeé ṣe kó bẹ́ni lọ́wọ́. Àṣàkẹ́, ṣe sùúrù pẹ̀lú mi. Aya mi Àṣàkẹ́ o, aya mi Àṣàkẹ́ o, ìwọ nìkan ní kù aya mi Àṣàkẹ́ o. Àṣàkẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀
ó yẹ o mọ̀ pé ẹyin ní ọlójú ìlú tí ò gbọdọ̀ fojú sí láéláé. tó mo fi mú mi náà. aya mi o. èpo kò ní lè rọrùn kò ní lè rọrùn rárá kó tètè gbálé wọn lọ ni o ìfẹ́ ń bí o ìfẹ́ wà láò. ìgbà díẹ̀ náà ni. kọ̀ọ̀kan mi o. gbogbo ètò ìṣe ìkọ́ ló kọ́ o lẹ́mi sí oúnjẹ kó oúnjẹ jiná lórí mo fẹ́ jẹun kí tètè mọ́ ló pé ọdẹ. Jomi joke. Àṣàkẹ́ mi. baálé mi o. ayọ̀dẹ ńlá. Àkànní olówó orí mi. ọkọ mi. oko ọdẹ yá kàn. bẹ́ẹ̀ ni. ẹ rẹ̀ ràn wọ́n wálé. àṣẹ. elédùn ọ̀sìn lówó sísìn. àṣẹ. oko iwájú lọ́hùn ni àná lọ́tẹ̀ ní mo fẹ́ pẹ̀rún ńlá ti yọ orí pa ti pọ̀ sí. àmọ́ kí ló ṣẹlẹ̀ tí Jomi Joke jókòó sí abẹ́gbẹ́ náà tó ń ronú. èmi ò mú ibà lè joyin ni kóre bá kóre bì kí n tèmi. obìnrin kò séwu èmi lọ. ó dàbọ̀ alọ́bọ̀. Balọ̀balọ̀ bọ̀m̀bọ̀ wá o. Ilé ayé yìí ò le rárá. Ayé gba jẹ́jẹ́ kó rọra ṣe. Ilẹ̀ ń yọ. Jomi Joke kí ló dé tó wá dá jókòó síbi. kò sí nǹkan kan. ó dà èmi ń lọ pọ́ dẹ. mo sì fẹ́ ní fọ́rọ̀ kan. ṣé kò ní. èmi ò jù kéèké. ó dà. mo ń gbọ́ torí tí làwọn kò fi ń gbéyàwó ọ̀rọ̀. ẹ ti lọ sóko ọdẹ nìyẹn. bẹ́ẹ̀ ni èmi Àkànní ọdẹ ńlá tí ń pe ẹni tí ń pè fún nínú ogbó ńlá wo bí Jomi Joke mo ṣetán àti lọ pẹran wá fún ọ mo fẹ́ kó o mọ̀ pé létò wáì ilé ọlọ́dẹ ni. kò bá sì wù ní kẹ́ má ṣiṣẹ́ ọdẹ mọ́. kí n mọ̀ ṣiṣẹ́ ọdẹ mọ́. iṣẹ́ ọdẹ iṣẹ́ bàbá ńlá bàbá mi ni o kì í ṣàyàbá o àjogúnbá ni. ó dà ká wá sọ pé lóòótọ́ ó ní kó wù kí n ṣiṣẹ́ ọdẹ mọ́ iṣẹ́ kí ni mo fẹ́ máa ṣe o tí n bá ti ṣiṣẹ́ ọdẹ mọ́. básìkò ọ̀rọ̀ bá tó ọ̀rọ̀ ló sọ rẹ̀. básìkò ọ̀rọ̀ sọ rẹ̀. wo kò lè ṣeé ṣe rárá ọ̀rọ̀ rádaràda wo nu irú ọ̀rọ̀ wo nu. Àṣàkẹ́ kí ló tó ń ṣe báyìí ó sì ṣe sùúrù wo bí wọ́n sọ pé káwí fún ni ká gbọ́ àwọlé alára ká sọ̀rọ̀ fún ni ká gbà àwọlé àjèrè ó sì jẹ́ ká gbọ́ ohun tó mọ̀. gbọ́ pé kí ni wípé kó o mọ̀ roko ọdẹ mọ́ ìwọ náà wá padà wá fẹ́ wọnú ilé wa dákun kí ni àmọ̀ jẹ nígbà tó o bá roko ọdẹ fẹ̀kàn tẹ́lẹ̀ náà ó ń roko ọdẹ òun àárò jẹjẹ oúnjẹ mẹ́ta ò pé lójúmọ́ èèyàn tó wá sọ fún ọ pé kó o mọ̀ roko ọdẹ mọ́ kó wá wọlé ìwọ náà wá fẹ́ wọlé wá jókòó. ọ̀rọ̀ burúkú. afẹ́fọ́ mọ̀ kankan pé kí ni. sùúrù ló nílé ayé sùúrù ló nílé ayé wọ́n ní tá a bá wí fún ni tá a bá gbìyànjú tá a tẹ̀ mọ́ lóòótọ́ ó nira láti ṣe ṣùgbọ́n pé ẹ̀yìn rẹ̀ lè já sáyọ̀ ó sì já ṣe sùúrù tá a gbọ́n tó ń sọ. Àkànní tí ó rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìyẹn etí mi ló ń sọ sí nípa kọ́ mi ni èmi kọ́ ló ń bá sọ yín o ó jẹ́ tètè oko wájú tó lóun lọ ó jẹ́ tètè lọ obìnrin kan wá dé ó wá tàkìtì wọnú ẹbí ẹlẹ́bí ó dé bí yọnu sẹ́bí wa sára ẹbí wa ni. má sọ yín o ó ti sọ nǹkan míì. pé kí ni. ó ti ń jowú lójú mi. èmi ò mọ n tó bá wù ọ ni kò pè kò bá jowú ni kò bá jẹ nǹkan mi àmọ́ ibi tó ti gbégbére wá kó o dé gbére padà bẹ́ẹ̀ kó o tètè rèé ṣiṣẹ́ fún mi kémi jẹun. Àṣàkẹ́. mọ́ pè mí mọ́ o mọ́ tún pè mí mọ́ o. Àṣàkẹ́ mi Àṣàkẹ́ ọba rán ni iṣẹ́ òjò ọba kù iṣẹ́ ò ṣe má jẹ ojú ọba ò ṣe rọlù kó o ní tiwa ṣe báyìí téèyàn mẹ́ta ó fi lè dúró méjì méjì. Ibi àfojúsí ọ̀nà ògbàbẹ̀ lóhùn ṣe jẹ́jẹ́ o. Ibi àfojúsí ọ̀nà ògbàbẹ̀ rárá. Sàmbá yẹ yẹ. ẹyẹ Jomi Joke àbí kí ni wọ́n ti ń pè ọ́ bẹ́yẹ Jomi ni àbẹ́yẹ olórí burú kan sórí rẹ burú ni mo tiẹ̀ tún bá sọ̀rọ̀ wèrè tó kápá kò dákun bóun tiẹ̀ ṣe jẹ gan níbo ló ti wá níbo ló ti jáwá tó lókun lọ́rùn àbí tí ẹ fẹ́ ta ni abẹ́rù olórí ibú
àwa wí tán awíta ìwí babaláwo ifá wọ́n dáfá wọ́n lóore ń bọ̀ bóore bá tiẹ̀ wá bọ̀ ṣé wọ́n wá lóore ni àbò lórí ibú lélẹ̀ ni ṣé dákun ṣé nígbà tí mo ti ń jìyà nígbà mo jìyà ní ọkọ mi tán tó lórí ibú rẹ wá nágún ẹ dákun ilé mọ̀ fẹ́ sọ mí di wèrè àbí tí ẹ̀ gbà lójú ni n bá gbọ́ lójú báyìí ojú rẹ méjèèjì yóò yọ bọ́ sí i lọ́wọ́ ni olórí ikú rẹ nígbà tí ó sì jíjẹ tí ó sì múmu tí ń tẹ̀bà tí ò ní sọ́bẹ̀ tí ń fìjẹ tí mo fomi kan ìrìn o wọ́n lóore ń bọ̀ ìwọ wá síwájú ìwọ fẹ́ wá jórí àbí nígbà tẹ́mi jìyà tán ìwọ wá fẹ́ jẹ ọbẹ̀ tẹ́mi sè nǹkan sí ọ bí bá fún kùkù ó ní ríran mọ́ olórí ibú olòṣì aláìníran lómi jòkè wò tí ó tánú lé àní tí ó ń jẹ mọ́ mi lọ́wọ́ nu lé ìwọ fẹ́ wá gbẹ́nu sóore ó fẹ́ wá nánú sóore ibi tí wo òṣìṣẹ́ sí ni ìwọ ti fẹ́ wá jẹ abẹ́rẹ́ ibi tí ń wò ṣe ló dàbí pé kí ra lọ́rùn mọ́lẹ̀ ṣé ò lè dáhùn ni ó sì mọ nǹkan kan pé fojú rẹ rí máa bo èmi àti ẹ̀ mú nǹkan lẹ̀. lómi jòkè fẹ́ mo sí òye jómi jòkè bálọ̀ àbọ̀ ń bọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀ wá o ilé ayé yìí ò lè rárá ayé gba jẹ́jẹ́ Jáde kó rọra ṣe jómi jòkè. Jáde ó dá lóhùn arímú. sórí nǹkan tí mo sọ báyìí èmi tí mò ń sọ fún Tómijòkè pé kó má lọ sórí pé mo mọ nǹkan tí mò ń sọ wá àtìgbà tí Tómijòkè ti lọ kó fìrí ẹ̀ débi pé yóò padà wá. ọ̀rọ̀ ló sọ arímú ìdí mi náà a sọ̀rọ̀ má yẹ ní Tómijòkè àmọ́ kí ló tó wá yí ìpinnu rẹ̀ padà. yóò yí ìpinnu rẹ̀ padà torí àárín àwọn ọmọ dárí mi tó lọ yẹn a sọ̀rọ̀ àná di bá mi kójúmọ́ tó mọ́ ni wọ́n kò wá lé o èmi á lọ yọjú sí Ifá ní káwí fún ni ká gbọ́ ní ṣàwọlé alára ká sọ̀rọ̀ fún ni ká gbà láwùdé ìjírò àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní tìka àbámọ̀ bẹnu ò ní tìka àbámọ̀ bẹnu. àṣẹ bàbá mi. wá gbọ́ ní tífá wí kó o gbọ́ ìkìlọ̀ kó mú bàbá tìka àbámọ̀ bẹnu. bàbá ẹ wo èlé lájú mi lẹ̀ kóbìnrin kan kó wá gbọ́kọ mọ́ lọ o torí wípé alábọ́run rẹ̀ ìtì ń dẹ̀wù mọ́ mi lọ. Ifá tó wá ní ọ ní sùúrù kó mọ́ bàá tìka àbámọ̀ bẹnu tífá yé bọ́ ọmọ ọ̀rọ̀ fápẹ́ lówelówe là ní ìgbà gidigbo ọlọ́gbọ́n ní ń jó àwọn ọ̀mọ̀ràn ní mọ̀ bẹ́ẹ̀ ni gbọ́rọ̀ sí falẹ̀ mi. ọ̀dà mo ti gbọ́ bàbá èmi ò pé èèyàn ní sùúrù àmọ́ èmi ò lè wo kéèyàn gbọ́kọ mọ́ lọ o kí lè wo kán gbọ́kọ mọ́ lọ. abẹ́ ẹ̀ mọ ọmọbìnrin yóò sì dá kó o gbọ́ ìkìlọ̀. Àríní ṣé èsì tí mo rí ọ. Tómijòkè pánsá rẹ̀ ò fura pánsá dání ajá rẹ̀ ò fura ajá jìn Tómijòkè bó nílò fura o lè ní òkò o àánú àwọn ọmọ dárí wọn tó wà yìí ó le gan-an. èmi náà kúkú mọ̀ àmọ́ fún mi nígbà díẹ̀ láti lè parí iṣẹ́ owó rẹ̀. má wàá jẹ́ ó pẹ́ o má jẹ́ ó pẹ́ o áyàn ẹ ti ń yún yín o. kò ní pẹ́ ìgbà díẹ̀ náà. kódà eléyìí máa rà tó ń tiẹ̀ o. tí nǹkan ò sí ẹ dákun ṣé wọ́n ló gbégbá lé mi lórí tó fi bèrè pé ṣé mo tà kí n tèmi àti ẹ mo tà ń tà kí n tiẹ ó rán mi iṣẹ́ ni iṣẹ́ wo ló rán mi ṣé wọ́n ló gbégbá lé mi lórí tó fi bèrè pé báwo lọjà ọjà kí ni. Àṣàkẹ́ kí ló ṣẹlẹ̀ kí là ń fà. kí n la pẹpẹrẹ mú rẹ ni àwa wí tó wá dúró bí o wá kápò ó dàbí pé kan ti sí ọlọpọlọ. Àṣàkẹ́ kí ló dé wo ilé tó yìí.
dákun ní tí ẹ fẹ́ bọ́ sọ̀rọ̀ sórí látìgbà tó ti gbéyàwó wánú lẹ́yìn òun lèmi àti ẹ àti di ata àtọjú èmi àti ẹ ṣọ̀rẹ́ mọ́ nítorí pé o ti lọ gbóbìnrin mi wá o ti ń rùn sí mi. Àṣàkẹ́, mo ti sọ fún ẹ láì mọye ìgbà pé mi ò fẹ́, kì í ṣèyàwó. kì í ṣèyàwó ní pàṣẹ fún ọ tó jẹ́ wípé ọ̀rọ̀ tèmi bá sọ ìmọ̀ ọ̀rùn létí rẹ o gbọ́n tí mò ń sọ mọ́ ó pàṣẹ fún ọ ó ní pé ò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ ìwọ náà wá kọ̀ ó wá ṣiṣẹ́ mọ́ ó wá jókòó bíi gàrí ọmí ó jókòó nulẹ̀ èmi ó mọ̀ re ìta èmi ó re mọ̀ ṣiṣẹ́ kémi mọ̀ ṣiṣẹ́ fún ọ jẹ kò lè ṣeéṣe wò ó jẹ́ àgbéyìn tì ohun tó wà nílẹ̀ tọwọ́ bá pòpò fún mi lóhun mo fẹ́ dáná bí mo ti dúró yìí. Àṣàkẹ́, ó sáà mo kò sówó lọ́wọ́ mi. kò kàn mí gbogbo ọkọ sọra rẹ dowó tèmi ni pé mo fẹ́ gbowó lẹ́yìn owó tún lò. mo pariwo ohun mọ tí ó ṣẹlẹ̀ ẹni tí mo tàbọ̀ fún lánàá ó ní tó bá ti dìrọ̀ lẹ́yìn kí n wá gbowó tó kù. ó ṣe kí ni. mo ti tàbọ̀. ó ti tàbọn ìbọn tó ń gbèrò oko ọdẹ. mi ò ṣiṣẹ́ o. ẹ̀yin náà dáa sọ pé pàwọ́ a ní o sọ pé pàwọ́. tí n bá sọ pé pàwọ́ kí ló fi wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀. pé pàwọ́ ta fún ọ ni. Àṣàkẹ́, ó ti ta fún ọ tiẹ̀ ti ta tiẹ̀ ti bàjẹ́ nígbà tó o ti gbégbére wánú ilé yìí ó ní gbogbo nǹkan ti ń ṣe ọ ayé rẹ ti wá rí rádaràda kò sígbà tó o jáde bó o bá tiẹ̀ ti ń wọlé gan gbọ̀ngàn bẹ́ẹ̀ nínú rẹ mọ̀ ń bí mi tí n bá ti rí ọba inú rẹ mọ̀ ń bí mi Elédùà kí ló dé ọlọ́mọ mọ̀ jẹ́ kéèyàn ṣàṣìrìn báyìí mo ti ṣìrìn dọ́dọ̀ rẹ ìwọ lórí burúkú títí ẹ ti bàjẹ́ yìí. Àṣàkẹ́ ò sì ṣe sùúrù. bó bá fọwọ́ kàn mí sórí bí bá má pẹ̀rẹ̀ bí bá kì í bọ̀ lórí tí ó tààrọ̀ lẹ̀ ayé rẹ̀ ó bàjẹ́ ìwọ lórí burúkú ọkùnrin orí nǹkan ọ̀run dáradára ó sara bọ̀ntọ̀bọ̀ntọ̀ bí ara ẹ̀ pọ̀ aláyé mọ́kànlá tí ò ṣe é pín mẹ́ta olórí ibu lanu bẹ̀ ìwọ lanu wo tí ó jẹ̀ mọ́ mi lọ́wọ́ nulẹ̀ ìwọ bá wà tí ń jẹ mọ́ tètè wà tí ń jẹ wọ́n bí bá má pẹ̀rẹ̀ bí bá fọ́ mọ́ Àṣàkẹ́, ọkùn yẹlẹyẹlẹ ni lórí burúkú tún pè lówó bí a gbórúkọ mi lẹ́nu. ṣé kò tí rí bákan náà lóòótọ́ ṣé kò tí rí bákan lóòótọ́ láti ìgbà mo ti fi ṣe ọdẹlẹ tí ń ṣe wọn ní oore ń bọ̀ oore dé wọn ní oore òde wọn ní òde wọn ní òde ààrẹ kẹkàn báyìí àtúntàbọn àtúrówó gbà pé ó ní ìṣẹ̀ṣẹ̀ gbé sáyé òwúrọ̀. Àṣàkẹ́ ìyàwó mi, Àṣàkẹ́ ò sì mọ́ ṣe báyìí. mo wò rere ayé ò látọ̀pin ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ ìran ọmọràn kan ò mọ iye erùpẹ̀ lẹ̀. ẹ wò ó Ifáníyèrè ní sùúrù odò fáyín tó jáde òtúrá ìrẹtẹ̀ ló dé fá fún òtúrá tí rèé ṣọkọ ìrẹtẹ̀ ó ní ká sọ fún Ifá yìí pé nǹkan ó dáa ẹ fọkàn ara yín balẹ̀ Ifá ò ní parọ́ ọ̀bẹ̀lẹ̀ ò sì ní ṣèké. Bàbá lóòótọ́ ẹ sọ fún apá àlejò dé lóòótọ́ mi ní parọ́ fún yín ó ti tó bí ọjọ́ mẹ́ta sí mélòó kan tálejò yìí ti dé nǹkan ò yí padà kàkà kó dẹ̀ ṣe ló tún lé sí ẹ sì ní gbogbo nǹkan tálejò yìí bá ti ń sọ ní ká mọ̀ ṣe. Bàbá ṣé kìí ṣe pé kíní yóò padà gbẹ̀mí yàn àti wípé mi ní parọ́ fún yín bàbá ọkàn aya mi ò balẹ̀ inú mi ò sì dùn bíyàwó mi ò ṣe nífọ̀kànbalẹ̀ ẹ dákun bàbá. ẹ wò ó ẹ mọ̀ pé fálékè Ifá ò ní parọ́ bẹ́ẹ̀ sì lọ̀pẹ̀lẹ̀ ò ní ṣèké sùúrù yìí ní kẹ́ẹ̀jì ó kúnná dáadáa torí nǹkan ò dáa ká tó ṣe ní sùúrù sí bẹ́ẹ̀. tí bá ní ọmọ ní sùúrù sí kò sí lẹ́gbẹ̀ẹ́ lọ ẹ ṣeun bàbá. Àṣàbí ọmọ ti sú mi. Àṣàkẹ́ ó ti sùn ó ní kọ́kọ́ rẹ̀ máa lọ sóko ọdẹ mú ọkọ rẹ̀ sì gbà sílẹ̀ mú dákun bí ọkọ rẹ̀ bá lọ sóko ọdẹ mú kí lè fẹ́ máa wá jẹ. n tá a bá rí náà là á jẹ tí wọ́n bá gbélé òun ní ìjẹ. n tẹ bá rí lẹ jẹ tẹbi jájú òun ló pàṣẹ nínú ilé rẹ̀. sórí àṣẹ tó bá ti pa báyìí òun làbẹ́gí. ó sì ń wòran. kí ni wàá sí. nǹkan tí ń ṣe ọ́ nǹkan tí ń ṣe ọ́ tí nǹkan ò bá ṣe ọ́ obìnrin àjòjò lè wá sínú ilé rẹ̀ ó sì máa pàṣẹ fọ́kọ rẹ̀ kọ́kọ́ rẹ̀ sì máa gbọ́ sí lẹ́nu nǹkan tí ń ṣe ọ́. wo kò sí tí mo fẹ́ ṣe torí ìlágbára ẹni tí ò lẹ́nìkan ẹ dákun ta ni ó pè.
ó sì lè dànù kó légbúra wọ̀gbẹ́. alákòóbá ni ọ́ èmi tí ń lẹ́ nìkan kí n lè dànù ta ní lè dànù lójú kábíyèsí mi n tó bẹ́ẹ̀ tá ń bí mi. ó kò ní bọ́rùn dákun ihun tí ń bá ní o ṣe ṣọ́ọ̀ṣe. sórí tó bá ní ìṣe tí ń bá ṣe tí ò bá ti ní yọ mí lẹ́sẹ̀ lẹ̀ tí ò ti ní kó mi wàhálà ní ṣe. ẹ̀rọ alákọ̀ọ́rí ta fẹ́ gbà ní ó mò ń bọ̀. ibi àfojú sí ọ̀nà ògbà bẹ̀rẹ̀ rárá sàmbá ọ̀yọ́ súnmọ́ mi kó tó máa gbọ̀n. Jomi joke, balo abombo, balo abombo wa o. Ilé ayé yìí ò le rárá, ayé gba jẹ́jẹ́, kó rọra ṣe. Ilẹ̀ yọ. Jẹ́ pẹ̀lẹ́ kí ni sí ọwọ́ wa mú mi omi bẹ́ wájú rẹ̀ bomi mu pẹ̀lẹ́ ńlẹ̀ pẹ̀lẹ́ mú mi ẹ káàbọ̀ ní pàtàrọ̀. kí ló ṣẹlẹ̀. ẹ̀yin jẹun ní lọ́nu mọ́lẹ̀. Dómìdókè. mo sì ti ní ọmú mi kò mú mi. kí ló ṣẹlẹ̀. tá a fún lóúnjẹ. kí ló ṣẹlẹ̀. ẹ náà ló gbóúnjẹ sí ń jẹ. kí ló ṣẹlẹ̀. Dómìdókè oṣù wa dúró síbẹ̀ oṣù wa ní kò mú mi. kò mú mi. kí wàá ní kí n ṣe ṣé kí n bẹ́ mọ́ lọ́rùn ṣé mo ní ó mú mi. ẹ gbà mí. ṣé ìṣáájú rẹ̀ tó ni. ọmọkọ lè ní o. a ní òdìdé kó o mú mi. kó sí kó lọ́dọ̀ fún mi. ṣé o wá fẹ́ pa mí ni. tí o bá jà. wọ́n ní o mú mi. ẹ pẹ̀lẹ́ kú àjò. kí ló ṣe. sára rẹ ti yàtọ̀ ni. ǹlẹ́ o. kí ni èwo ni kí àbọ̀ sí èwo ni kí àbọ̀ sí. ẹ ṣé kí n túbọ̀ kí ni torí ẹ̀ ń gbọ́ lókè lẹ̀ ń gbọ́n sálẹ̀. kí ló jọ̀rọ̀ fún mi yẹn jẹ́. ó yá bò ní ó yá dìde tó ti dìde. ẹ lọ́ra o tó padà dìde lọ́ra o lẹ́. bọ́ọ̀lù náà ó ṣe bọ́ọ̀lù náà jẹ́ ibi tí kò mọ́ ní balùwẹ̀. bàbá díẹ̀ mọ̀ ló kó Àṣàkẹ́ máa pa Jomijòkè sí mi lọ́rùn tán. jẹ́jẹ́ mọ̀ pé Àṣàkẹ́ lọ fi májèlé sínú oúnjẹ Jomijòkè. kí ló dé kí wọ́n jọ fà. bàbá ó yẹ kí ẹ ti mọ̀ pé owó ni mo sì ti sọ fún yín ẹ wo bàbá mo ti sọ fún yín pé kí ẹ jẹ́ kọ́mọ yóò mọ́ ọ lọ ẹni kí n ṣe sùúrù kí n mọ fọwọ́ lẹ́rán kí n ohun tẹ́lẹ̀ jùmọ̀ rẹ̀ ó ṣe ẹ wo mi ò fẹ́ ló pín yàn lọ́rùn o. wọ́n jẹ́ olóhùn ọ̀ nílé kúrò yàn láwọn. ẹ tí àwọn ọmọkàn tó jẹ́ kàyéfì fún mi ihun tí mo lò tí mo fi wò ó sàn bàbá Jomijòkè ló gbé lé lọ. mo tẹ̀ ní òkúta. tó bẹ́ẹ̀ fi ta mí lọ́rẹ̀. ẹ̀yà ẹ̀lànà. gbọ́dọ̀ ń sálọ. ìwé sáré gbélé. ẹ̀rí gbápẹ́ ń wú lọ́wọ́ rẹ̀. gbáwò omi tó wà nínú rẹ̀ kò sí nǹkan kí nǹkan tó bá fẹ́ lò tí kò ní jẹ. omi ló gbà. bẹ́ẹ̀ ẹ wá fífi. bẹ́ẹ̀ tóbi rẹ̀ bá tó ń bọ̀. omi náà rí omi torí tó bá tún ṣe ń tán èmi ò máa gbọ́ yẹ. ṣé mo lè ṣe. ọmọ yìí fojú jaró fojú jaró kò lè ṣe. Jomijòkè
Oya ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ibi àfojúsí. Tí òun náà tún wá rí báyìí. Ni ó túbọ̀ sí ọ̀rọ̀ tí ń sọ́ra rẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ́ra rẹ̀. Bẹ́ẹ̀. Ọ̀dà wọ́n ti gbọ́. Ọ̀rọ̀ kan wà tá a sọ ó tó dẹ̀ rí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo ní fẹ́ fi tó yín létí tẹ́lẹ̀. Ìṣàdédé ló tún pè mí tó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Nǹkan tí wọ́n ní mo fẹ́ sọ fún yín. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ tẹ́ máa máa ṣe. Iṣẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Mi ò ṣàgbẹ̀ rí. Kódà mi ò lè sọ pé báyìí ni mo ṣe ń ṣiṣẹ́ àgbẹ̀. Mo kàn mọ́ ń gbọ́ tí wọ́n mọ́ ń sọ wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ìlú wa. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, iṣẹ́ ọdẹ ni. Ọdẹ nínú ọdẹ nìran mi. Bàbá ńlá mi ọdẹ, bàbá ńlá kù bàbá mi ọdẹ. Tẹ́ bá fẹ́ là, tẹ́ fẹ́ lówó lọ́wọ́. Iṣẹ́ àgbẹ̀ ni. Ẹ̀yin rẹ́rìn ni. Bó ẹ̀kọ́ ti fojú bọ́ wọn. Bíi ti bò. Gbogbo ohun tó bá ní oṣù ní kọ́ ṣe o. Bàbá, kí n máa lọ ṣàgbẹ̀. Bàbá, ọdẹ nìran wà. A ṣàgbẹ̀rí. Báwo ní tiwa ṣe ibo ní ti bẹ̀rẹ̀? Wo bó bá ní ọmọ jáde mọ́ jáde bẹ́ẹ̀ mo rí fún ọ. Kódà bó bá ní ọmọ sùn mọ́ sùn ni. Gbogbo ohun tó bá ní ọmọ ṣe ní kọ́ ọmọ ṣe. Bó bá ní ọ̀rẹ́ ṣàgbẹ̀ àgbẹ̀ òun gan ni kó múra sí kó ṣe kárakára. Àgbẹ̀. Bẹ́ẹ̀ ni. Mọ́kàn mu ìgbà àwọn sọ̀jẹ̀ mọ́ lójú. Ayé gba jẹ́jẹ́ kó rọra ṣe. Ilẹ̀ ń yọ, ilẹ̀ ń yọ, ilẹ̀ ń yọ. Adúrò olóhùn, adúrò owó nǹkan wá lè fún mi láti jọ ọjọ́ ẹ̀ kí máa bọ̀ ni. Àṣàbí, Àṣàkẹ́, kí ló ṣe ọ́? Ó yẹ kí inú rẹ̀ máa dùn báyìí ni. Kí ni? Ta ló ní ọbọ̀? Inú mi kankan ò lè dùn. Kí ló ṣẹlẹ̀? N tó fún mi ọ̀tá tù. Irọ́ ni padà, òdì àdáni, wọ́n tí wọ́n fún ọkọ̀ lẹ́rọ̀. Ó sì dá lójú wípé ó jẹ́, ó wọnú rẹ̀. Àṣàbí, bí mo ti bù sí báyìí, mo bá rè lúgọ, mo bá ń yọjú wò bẹ́ẹ̀ mo sọ pé lédùn àjẹ́ ó jẹ́ ló bá jókòó tì ní bá ń san ní wèrè bá ń san ló bá já ní bá ń lọ́nu mọ́lẹ̀ bí ti ń lọ́nu mọ́lẹ̀ inú mi ti dùn pé mo rẹ́yìn ọ̀tá mo rẹ́yìn òdì olórí ibú fọkọ́lẹ̀ fún mi yóò jẹ́ aláyé gbé olórí ibú ọkọ mi aláyé bàjẹ́ ló bá dára wọlé o bó ti dénú o ìmọ̀ bí tó ti gbé kínní jáde bó ti bù fún báyìí ló bá ta á tú. Àṣàkẹ́, ohun tí mo fún ẹ kò sì lẹ́rọ̀ o. Olú ti wá jẹ́. Ẹ kò burú, ó kù níbọn ró. Bó bá di nírọ̀lẹ́ ọ̀la, wá bá mi lé. Àní wá bá mi lé, nítorí fún ọ ní nǹkan mi. Tó bá fi lè lólè fún, kò ní lè tàtù. Ọjọ́ dìrọ̀lẹ́, níjọ́ abáríbi, ó ní bí mo ń wọlé. Bẹ́ẹ̀ ni. Ìjà lọlé rẹ̀ kó wọlé fún mi ní nǹkan. Àṣàkẹ́, ṣé orí òkè èrò tí mò ń lọ yìí, ó ní mo fẹ́ lọ gbowó ni. Ara rẹ ti máa ń gbọ̀n jù, èmi tí mo ní o padà nínú ọ̀lẹ́ ọ̀la, tèmi jẹ́ mi. Ṣùgbọ́n pọ̀wọ́ náà mo ní ilé lónìí. Mo mọ̀ àwa la máa rẹ́yìn ẹ̀, kò lè rẹ́yìn àwa, a ní ó fọkàn ara rẹ balẹ̀, mò ń wá, a ní ó já máa lọ padà. Jomi joke. Famosi. Oh yeah. Jomi joke. Balo abombo. Balo abombo. Oh. Ilé ayé yìí ò le rárá. Ayé gba jẹ́jẹ́ kó rọra ṣe. Ilẹ̀ ń yọ ẹ̀rọ ra tẹ̀lẹ̀ ní jẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ jomi joke jomi joke jomi joke jomi joke oya ṣe jẹ́jẹ́ ibi àfojúsí ọ̀nà gbàgbé lọ́wọ́ ṣe jẹ́jẹ́ o
ibi àfojú sí ọ̀nà ògbà bẹ́ẹ̀ rárá sàmbá yẹ jomi jókè fẹ́ mo sí oyè jomi jókè bálọ̀ àbọ̀nbọ̀ bálọ̀ àbọ̀nbọ̀ àwọ̀. Jomi jókè àsìkò ti tó fún ẹ láti padà. lóòótọ́ mo mọ̀ pé àsìkò ti tó láti padà ṣùgbọ́n mo fẹ́ kọ́ ìyàwó òde lẹ́kọ̀ọ́ kó lè mọ orí ìyàn tí mo jẹ́. Lóòótọ́ ṣùgbọ́n mo fẹ́ jẹ́ òfurá o torí ìgbésẹ̀ tó ń gbé nísìnyí ó le ju ti àtẹ̀yìnwá lọ. lóòótọ́ ni mo mọ̀ gbogbo ìgbésẹ̀ tó bá wù kó gbé iwájú ló máa bá mi nítorí pé iwájú ni àtẹ́lẹsẹ̀ ń bá ọ̀nà. Jomi jókè. Jomi jókè. Lónìí ni kò ní dọ̀la òní ló kú ònú ayé mi òní ló kú. Ó kú ọ. Jomi jókè. Jomi jókè. Jomi jókè. Ó ṣe kí ni? Ó pòórá. Yé! Wàhálà ti wà lóòótọ́ o. Sórí, mo tún ní wọ ẹ̀yìn mi báyìí. Mo tún bá lẹ́yìn. Ó ṣe kí ni? Mo tún bá lẹ́yìn. Mo bá lẹ́yìn. Àṣàkẹ́, kí ni àwọn wá ṣe báyìí? Inú bẹ̀rẹ̀ wo ló bí mi? Ṣé bí wọ́n la látìlẹ́yìn mi? Lédùn ọ̀la látìlẹ́yìn gbogbo wa. Kò yẹ kó béèrè irú béèrè lọ́wọ́ mi. Èmi ló yẹ kí n mọ̀ bí ọ́. Lóòótọ́ ni àmọ́ bó bá ti wá rí báyìí náà elédò la máa ké pè báyìí ni. Wọ́n mi rà. Mi ìwé irun. Ṣé kò ti ṣe mí báyìí? Nítorí kò tí ì ṣe mọ̀ ń bọ̀. Láti dọ́gbọ̀n mi. Ọgbọ́n ìyá tó fẹ́ dá. Fara rẹ̀ balẹ̀ ni yóò máa gbọ̀n mọ́. Yé máa gbọ̀n. Òbí ti ń bà mí. Fọkàn rẹ̀ balẹ̀. Lẹ́yìn elédùà ò ti ní mi báyìí. Fọkàn rẹ̀ balẹ̀. Ṣé o rí báyìí? A máa fojú rẹ̀ mọ́ra ni. Pẹ̀lú gbogbo tí mo ti fojú rẹ̀ rí bó ní ti fojú rẹ̀ mọ́ra. A máa lè tóbìnrin fún ni. Ṣé bóbìnrin níbi tiwa? Á lò ètò obìnrin fún ni. Ṣé yóò sì bọ̀? Tó bá ti wá fojú rẹ̀ mọ́ra tán. Ní tábà máa wá ṣe tó bá yá ní ìjọkọ̀ mọ̀. Tí bàbá wa lè tẹ̀ ò ṣe yọ̀ bọ̀ sí. A ní fọkàn ara rẹ̀ balẹ̀. Yé gbọ̀n. Nígbọ̀n. O ti ní fọkànbalẹ̀. Fọkànbalẹ̀. Tí n bá ti rí ọmú ti rí lójú ẹ̀. Mo mọ tó bá ti ń wẹ̀yìn báyìí èmi ni wọ́n máa rí. Bóyá rẹ̀rìn. Àní rẹ́rìn. Ẹ̀rí òwò jẹ́ kó wá. Ẹ̀rí òwò. Àní rẹ́rìn. Fọkàn tó bá ti rí mi ṣáà máa fọkàn ara rẹ̀ balẹ̀. A lè tóbìnrin. èmi ò bá yín jà èmi ni mo wá ìrànlọ́wọ́ wá sílé ṣé wàá gbà mí sílé màá tún máa bá yín jà. Jomi jókè dákun mo fi lójú àbí wọn bínú sórí ilé ayé òòsà jẹ́ ń pé méjì obìnrin kọmọdé nù àmọ́ ní ìsìn ìjà ti parí jọ́ kó tán bẹ́ẹ̀ o gbogbo tí mo ṣe fún ọ gbogbo wa bí mo fẹ́ kó o yáàfì sọgbọ́ mo fẹ́ kó o dáríjì mi mo fẹ́ kémi àti ẹ̀ kájọ mọ́ ọ sọ̀rọ̀ bí baálé wa bá ti dé ní sọ fún pé kò síjà mọ́ o kò sásọ̀ mọ́ ayọ̀ ti dé gbogbo ohun tó o bá fẹ́ nílé ní mọ̀ sí fún ọ gbogbo oúnjẹ tó o bá fẹ́ jẹ ní mọ̀ sí fún ọ sọ mọ̀ pé baálé wa kò síṣẹ́ lọ́wọ́ rẹ̀ nísìn èmi sì mọ̀ rọjà gbogbo ohun tó o bá sà ti fẹ́ tí n bá ti rọjà ìwọ sọ fún mi èmi ò rà bọ̀ fún ọ sọgbọ́ mọ́ bìrì dà fún. rárá o olórí mi ni wọn bá lé yín kì í ṣe baálé wa o. kò tí wọ́n kò tiẹ̀ sí nǹkan kan àti baálé wa àti baálé yín wo iyún ó ti lọ ó ti rodò ó ti rè é sinmi sọgbọ́ mọ́ bìrì sọ ti tán. Jomi jókè fẹ́ mo sí Jomi jókè bálọ̀ àbọ̀nbọ̀ bálọ̀ àbọ̀nbọ̀ wá o ilé ayé yìí ò lè rárá ayé gbà jẹ́jẹ́ kó rọra ṣe ilẹ̀ ń yọ ẹ̀rọ ra tẹ̀lé ní dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ Jomi jókè
Jomi joke. Jomi joke. Bandel síbí. Jomi joke. Jomi joke. Jomi joke. Oya ṣe jẹ́jẹ́. Ibi àfojúsí. Ọ̀nà ògbàbẹ̀ lóhùn ṣe jẹ́jẹ́ o. Ibi àfojúsí ọ̀nà ògbàbẹ̀ rárá. Samba yẹ. Jomi joke. Àṣàkẹ́ sórí tí mo ti wá gbéṣẹ́ kì í báyọ̀ gbélé o bẹ́ẹ̀ ni sórí bó ti wà lọ́wọ́ mi bó bá wọlé kan láàárọ̀ gbogbo èèyàn tí ń bẹ nínú ilé náà kó tó dalẹ̀ wá dùn bẹ́ẹ̀ ni kò ń kóyàn lára o gbọ́ ìkìlọ̀ tí n bá ti fi sí ẹ lọ́wọ́ farabalẹ̀ ló má gbọ̀n tí n bá ti fi sí ẹ lọ́wọ́ báyìí bí pé o fọwọ́ yẹn kàn án lára o tó o bá ti fọwọ́ kan arábìnrin yẹn lára o bá parí iṣẹ́ o bá tán o gbógun ìgbàjà mi wọ́n máa wọ ohun tó máa ṣe. Jomi joke. Ṣé ń lọ bí ojú? Ẹ fi pọ̀wọ́. Fira. Ajú ẹ ṣe. Ajú fẹ́ wọ́n sí náà. Má jẹ́ okun ẹ lára o. Gbọ́ ìkìlọ̀ o. Má jẹ́ okun ẹ lára o. Ó yẹ tètè máa lọ. Ṣé mo dúpẹ́? Ṣé o? Mo dúpẹ́ o. Iná báyìí ló máa ń rẹ́yìn ẹni tó da àwa la máa rẹ́yìn ó lè rí lè tààtù. ilé ayé yìí ò lè rárá. Jomi joke wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan wọ́n ní tá a bá ṣe ní lóore ọpẹ́ làdá ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́ ó dàbí olóṣàkóni lẹ́rù lọ́rùn lọ́jọ́ kìíní àná tó ní kí n mọ lọ ṣiṣẹ́ àgbẹ̀ mo wò pé àgbẹ̀ èmi bó mo ṣe fẹ́ ṣe aṣọ olóore bàǹtàbàǹtà tẹ́lẹ̀dùmarè ti tọ́jú sínú oko dèmí kì í ṣe iṣẹ́ àgbẹ̀ yẹn gbogbo mo fẹ́ lọ ṣe wọ́n dúró owó bàǹtàbàǹtà tí mo rí nínú oko mo dúpẹ́ lọ́wọ́ rẹ o ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Elédùmarè ní ká máa fọpẹ́ fún torí òun ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Tó bẹ́ẹ̀ gẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà wo bí wo ọpẹ́ mi ní bàǹtàbàǹtà gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ láyé rẹ̀ mo bèrè lọ́wọ́ mi mọ̀ ṣe fún ọ ó ti yọ ṣe mo dúpẹ́ tí ò wá ní. yé baálé mi ìyàwó mi. ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ ra yín ni. ṣé bẹ́ẹ̀ sọ pé. Àṣàkẹ́ kí ló ṣe Àṣàkẹ́ wo orí ló dé yìí Àṣàkẹ́ wo rí Àṣàkẹ́ Jomi joke ó wò mí ni ó sọ kankan. Jomi joke. Jomi joke. Jomi joke. Jomi joke. Àṣàbí o Àṣàbí. Tani Ọdẹ́yẹmí ìwọ ni ṣé kò sí. tí ẹ ò ní bàjẹ́ àṣẹ o ò ní rámáyé o àṣẹ o ò ní dàgbé yìí àṣẹ. ọmọ tó ṣẹlẹ̀. kí ló ṣẹlẹ̀. lóòótọ́ gbogbo òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ yọ síta yín ò lè wá ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ báyìí ṣé ohun tó wà nílẹ̀ ohun tó fún Àṣàkẹ́ ìyàwó mi dákun ọ̀rọ̀ rẹ̀ ni mo wá gbà mo sá mọ̀ pé ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun. bẹ́ẹ̀ ni. Ọdẹ́yẹmí ọ̀rẹ́ mi Àṣàkẹ́ ẹsẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run. tó bá jẹ́ òmò tàbí kójú òun pé rọrọ jẹ́ ńlá yìí o ohun tó fún kó wá fi pa Jomi joke lára ara rẹ̀ ló fi pa. mo ṣera mi. ẹ̀rọ rẹ̀ dà dákun. Ọdẹ́yẹmí kò lérò. dúró kí ni wàá ṣàṣàkẹ́. sọ̀rọ̀. kò ṣe sọ kò lérò. ní sùúrù n ò bínú wọ́n rò bóyá mo bínú n ò bínú. mo ti gbọ́. ẹ̀rọ ń tó fún mi
ń lọ lò fún ara mi ó sì sọ bí mo ṣe fẹ́ lò ó. Àṣàkẹ́ Ọdẹ́yẹmí kò ní ràn ọ́. ọmọ tó ṣẹlẹ̀ máa wọ ẹsẹ̀ kọ́ ayé ẹsẹ̀ kọ́ wọn làjàkẹ́ wá. òótọ́ ni. má jẹ́ fojú sunkún Àṣàkẹ́. kò ní fojú sunkún. tí ò ní bàjẹ́. Ọdẹ́yẹmí ẹ̀rọ wà jẹ́ lọ mú wá. bó ni ṣe wá ní ẹ̀rọ. mò ń bọ̀. ṣe mọ̀ pẹ́ o. Àṣàbí Àṣàbí ó yá Àṣàbí Àṣàbí. ayé gba jẹ́jẹ́ kó rọra ṣe. bàbá ìjọ tó lọ lọ ẹ mọ wò mí ràn ẹ mọ wò mí ràn bí mo jẹ òkú ẹ jẹ ẹ ṣàánú mi ẹ bá ń bá bá sọ̀rọ̀. ọmọ ṣe àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní ìgbọràn ó sàn jẹ́ bọ́ rúrú àìgbọràn ló kó bá a níjọ́ kínní àná tó wá bí mo pé ọ ní sùúrù mo ní kọ́ rèé fọkànbalẹ̀ mo kì ọ́ ń lọ mo ní o mọ́ wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́ mo pé kọ́ rèé ṣe sùúrù kọ́ ọ má fi wàdùwàdù rédà lórí ìkọ́ kọ́ ọ ṣe ohun gbogbo jẹ́ẹ́jẹ́ wá wò ó omi tó fi àìgbọ́rọ̀ tó fi bára ẹ̀ wá wo bí tá ìgbọ́rọ̀ tó kó bá o nísìn n tó wá fi àṣìṣe ara ẹ tó fi kó bára rẹ wọn ní ò lẹ́rọ̀ kí wàá làwọn ò ṣe báyìí. bàbá ìjọ lóòótọ́ wọn ní ò lẹ́rọ̀ ṣùgbọ́n ṣe bí wọ́n ní tẹ́rù bá kòkè tó kọlẹ̀ wọ́n níbi tẹ́yìn àgbà ń gbé sí bàbá ìjọ ẹ wo mi ní parọ́ fún yín ṣé rí wọ́n ti wà yìí àtijọ́ jìyà kò wá ní dákọjá síkò ètò owóde tọ́lá gbé níwọ̀n àfojúsùnkún rẹ̀ àti pé bàbá ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn mú ọ sọ wọ́n lè ní mo fi ṣògùn owó ní ẹ dákun. àmọ́ kò yé mi náà báyìí dúró ìgbà tó ní ẹyẹ jẹmújù kí n gbé fún ọkọ. bàbá ṣé n sọ fún yín ni mi ò rí gbá látìgbà tí Jọmíjọkẹ́ ti lọ nígbà náà ti lọ ẹ wò gbogbo ilé ni mo ti tú n ò rí i. kí wàá là ń ṣe máa ká ń bẹ̀rẹ̀ síbi. bàbá ìgbà tí mo sọ rẹ ìgbẹ́ yìí gangan ni mo tún lé mi ò rí. a jẹ́ wípé ẹyẹ Jọmíjọkẹ́ kì í ṣọ̀dájú abiyamọ. bẹ́ẹ̀ sì ni Ifá fi jẹ́ oyé mi pé yóò gbádùn kódà Ifá ń jẹ́ kó yé mi pé ẹ̀jọ̀ tágùn owó tí ẹ ní ìdọ́jọ́ ogbó ni. bàbá ẹ sọ yẹn. bẹ́ẹ̀ ni àmọ́ èmi náà mọ̀ bọ́nà tí Ifá ó gbà yọ sí mi rèé. yàgbé kí n gbé gbé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ ẹ̀kọ́ wa lò bí Jọmíjọkẹ́ ṣe ní ọmọ àlò ìyá rẹ̀. pẹ̀lẹ́ sákòbó ìlú sísè sábò Àṣàkẹ́ mọ. ti sìn ti sìn. bàbá tó bá ti sin ara ti yá. bàbá o ti lajú. lajú. Àṣàkẹ́ mi lajú. yóò lajú Ifá ìparọ́ bẹ́ẹ̀ ṣe bàtàlẹ́ yìí ṣèké. ṣé o ti wá nílà rẹ bó bá dọjọ́ mi ọmọ gbọ́ ìkìlọ̀ gbogbo àwọn ọmọ bá kì í lọ bọ́n bá gbọ́ ìkìlọ̀ nítorí wọn máa ń rí lórí wọn àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ àtọkọ rẹ tó dúró tì ọ́ kẹ́sì dúpẹ́ lọ́wọ́ Jọmíjọkẹ́ torí bó bá yọ̀dájú abiyamọ ni kò ní jẹ́ kílẹ̀ ìwà bí. ṣé wò mọ̀ pé àwọn nǹkan mi ò mọ̀ wà tó dá sí pé ire ni yóò sì mọ fojú jọ bí ẹyin ní wàá mọ̀ sá fún bẹ́ẹ̀ ni ṣé wò mọ̀ wípé gbogbo ẹni rẹ́ni sí ni òun kọ́ lọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni lejúmọ́ ni òun kọ́ lọ̀tá ẹni ẹlòmíì ò lejúmọ́ wọn torí oore tó fẹ́ ṣe fún wọn ni ẹ máa ṣe mẹ̀dọ́ nínú ayé pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Jomi joke, Jomi joke, Jomi joke, Jomi joke. Oya ṣe jẹ́jẹ́, ibi àfojúsí. Ọ̀nà ògbàbẹ̀ lọ́hùn ṣe jẹ́jẹ́ o. Ibi àfojúsí ọ̀nà ògbàbẹ̀ rárá. Samba oya ye. Jomi joke. Fẹ́ mo sí. Oh yeah. Jomi joke. Bá lọ.